mo gbórin dé mo gbélù yìí dé àrẹ̀mú ìkó olókan la ọmọ olúgbọ̀n sáàkín àrẹ̀mú ọmọdé lọ́bẹ̀ òdójú ọdẹ náà rèé òdójú ọdẹ tí ń pẹkùn láì lògùn ọdẹ àfi kóńdó pèrè èmi ni òdójú ọdẹ tí ń fi kọ̀ǹpútà pẹ̀fọ̀n. Ẹ kú ilé o gbogbo ẹ̀yin ènìyàn wa lórí ètò yín ètò wa oríkì orílẹ̀ wa. Ohun tí a ó láǹfààní láti máa gbé yẹ̀wò lónìí òun náà ni oríkì Èkó. Gbogbo ẹ̀yin ọmọ Èkó mo fẹ́ kẹ́ mú tàkàdá yín èyí tẹ́ bá lè ká ọ̀rìn sílẹ̀ ó yá ẹ máa kà. Èkó akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀, Èkó akéte ìlú òye, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó akéte ìlú òkun alàgbà lúgbó omi. Ta lẹni tó sọ pé kò sómi lè Èkó náà?